You are about to listen to an anointed and life-changing message from Prophet M.K. Omolewa of Christ Apostolic Church, End Time Apostolic Ministries. God bless you as you listen. Oh!
Yeah.
are here this morning. We thank you for you. We live, we move, and have our being. We give you the praise, Father. We say your name be glorified in Jesus' name. Amen. Lord Jesus, it is time to listen to thy word. We pray you feed us from the manna from above in Jesus' name. Amen. Father, Lord, we pray that as we listen to thy word, that you grant unto us the enabling grace to be able to apply it and to make it the basis for our Christian living in the name of Jesus. Amen. Thank you, Father, because you have heard our prayer. For in Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Amen. We thank God for this morning once again for giving us the opportunity to gather together before him and to fellowship with him. Adupe lowo Olorun won ni ti o tun fun wa ni ore ofe loni yi lati pejo po niwaju re. Today we want to pray. Loni yi a fe gbadura. God said Olorun wi pe we should pray. Ki a gbadura. And he has a reason why he wants us to pray. Bẹ́ẹ̀ni ó sì ní èrèdí fún èyí fún wa láti gbàdúrà. But before we go into prayer session. Ṣùgbọ́n kí a tó lọ nínú ìpele àdúrà gbígbà. We want to look briefly into the word of God. A fẹ́ yára yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. I've prayed this morning. Mo ti gbàdúrà ní òwúrọ̀ yìí. Few hours ago, the Lord spoke to me concerning what we need to share together. Lẹ́yìn wákàtí díẹ̀, Ọlọ́run wá à sọ fún mi nípa ohun tí a ó lò à fún ti ìpele àdúrà yìí. Let's go into the Bible. Ẹ jẹ́ kí a lọ sínú Bíbélì. Let's open our Bible to the passage that we have chosen for today's Bible reading. Ẹ jẹ́ kí a lọ sínú ibi tí a ti mú ẹ̀kọ́ kíkà wá jáde fún ti ìsìn òní. And that is the passage we also use for today's text. Èyí sì ni orí Bíbélì tí a ó lò fún ọ̀rọ̀ Ọlọ́run yìí pẹ̀lú. Let's open our Bible to the Epistle of Paul to the Colossians chapter 3 beginning from verse 12. Jẹ́ kí a ṣí Bíbélì wá sí Epistle Paul sí Kolose orí kẹta láti ẹsẹ̀ kejìlá. And I read from verse 12. Colossians chapter 3, beginning from verse 12. Therefore, as the elect of God, holy and beloved, put on tender mercies, kindness, humility, meekness, long suffering, bearing with one another and forgiving one another. If anyone has a complaint against another, even as Christ forgive you, so you also must do. Nítorí náà, bí èèyàn fẹ́ Ọlọ́run, ẹni mímọ́ àti olùfẹ́, ẹ gbé ọkàn ìyọnú wọ̀, ìṣeun, ìrẹ̀lẹ̀, inú tútù, ìpamọ́ra, ẹ máa fara dà á fún ara yín, ẹ sì máa dáríji ara yín, bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan, bí Kristi ti dáríji yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Because of time. Nítorí àkókò wa. We're not able to read the whole passage. A ò ní lè lọ nínú gbogbo ẹsẹ̀ yìí. But whatever God wants to know, he will share mine with us. Ṣùgbọ́n ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ kí ó di mímọ̀ fún wa, yóò sọ fún wa. As I've said earlier, as I was praying this morning, the Lord put this passage into my spirit. Bí mo ti sọ síwájú nígbà tí mò ń gbàdúrà ní òwúrọ̀ yìí, Ọlọ́run fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí sí mi lọ́kàn. I want to speak briefly on the character of the new man. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí ó ń bẹ nínú ẹni tuntun. The character of the new man. Ìwà àti ìṣe ènìyàn tuntun. Let's go to verse 14. Ẹ jẹ́ kí a lọ sínú ẹsẹ̀ kẹrìnlá. But above all these things, put on love, which is the bond of perfection. Àti borí gbogbo nǹkan wọ̀nyí,
ẹgbẹ́ ìfẹ́ wọ̀ tí ṣe àmùrè ìwà pípé. And let the peace of God rule in your hearts, to which also you are called one body, and be thankful. Ẹ sì jẹ́ kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣe àkóso ọkàn yín sínú èyí tí a pè yín pẹ̀lú nínú ara kan, kí ẹ sì máa dúpẹ́. Verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún, ìwé Kólósì orí kẹta. Let the word of God dwell in you richly in all wisdom, teaching and admonishing one another in psalms and hymns and spiritual song, singing with grace in your heart to the Lord. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi máa gbé inú yín ní ọ̀pọ̀lọpọ̀ nínú ọgbọ́n gbogbo, kí ẹ máa kọ́, kí ẹ sì máa gba ara yín níyànjú nínú sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa fi orin ọ̀fẹ́ kọrin ní ọkàn yín sí Olúwa. And whatever you do in word or deed, do all in the name of the Lord Jesus, giving thanks to God the Father through him. Ohunkóhun tí ẹ̀yin bá sì ń ṣe ní ọ̀rọ̀ tàbí ní ìṣe, ẹ máa ṣe gbogbo wọn ní orúkọ Jésù Olúwa. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run Bàbá nípasẹ̀ rẹ̀. Amen. Àmì. As I've said earlier, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, I want to speak briefly on the character of the new man. A fẹ́ sọ̀rọ̀ lórí àkòrí tó wí pé ìwà àti ìṣe ènìyàn tuntun. In this passage, nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, as I've just read it, bí mo ti kà á jáde, it's emphasizing on a particular subject. Ó ń ṣe àtẹnumọ́ lórí àkókò kan pàtó. And what is it? Kí sì ni èyí jẹ́? The passage is simply emphasizing that as a child of God, as a follower of Christ, as a converted Christian, as a believer, God expects fruit from our life, that is fruit of repentance, that is a change in every facet of our life as his people, his children, his followers. Gẹ́gẹ́ bí Kristẹni, gẹ́gẹ́ bí ẹni tó ń tẹ̀lé Kristi, gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti ó ti ní ìyípadà ọkàn, Ọlọ́run ń retí èso lọ́wọ́ wa, ó ń retí èso ìrònúpìwàdà, ìyípadà nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. That is, èyí tó túmọ̀ sí wípé, we all know the condition we find ourselves when we were in the world. Wípé nígbà tí a ṣì wà nínú ayé, a mọ ipò tí a wà, tí a bá ara wa. We know that many of us are full of hatred. A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa a kún fún ìkórìíra. You hate people. O kórìíra ènìyàn. You hate your neighbors. O kórìíra alábàágbé rẹ. Even your wife. Pàápàá aya rẹ. Or your husband. Tàbí ọkọ rẹ. For one reason or the other. Fún ìdí kan tàbí èkejì. There are some people they offended you fail to forgive them. Àwọn kan wà tí wọ́n tilẹ̀ ṣe ọ́, ṣùgbọ́n o kùnà láti dáríjì wọ́n. There are some people. Àwọn ènìyàn kan wà. You don't even greet them. O kò tilẹ̀ ń kí wọn rárá. No matter their efforts to pacify you, they say, ah, no. Mo ti sọ pé kó má kí mi mọ́. Kí ló dé? Mo ti sọ pé tó bá tún kí mi, wàhálà ni o. If you greet me again, then you see the other way round. Was it Katoko Wapo? There is nothing that is connecting us together. Yara Opa Wapo. Our room is not connecting us together. Oko Totolani. Likewise, we have different husbands. Kilo. I told you not to greet me anymore. Why are you greeting me? Maja Kodi Tolokpa. Don't let it be a police station case. Yeah, Gbeliyo. Just stay on your own. Jejeni Mo Nlo.
I'm on my own. I've said I've forgiven you. But don't greet me anymore. I don't make use of your greeting for anything. But this time around, as a converted Christian, as a child of God, as a follower of Christ, which the Bible calls new creation, he expects a lot from us. And what is it? Let's go back to that passage again. We have little time on this because of time we want to pray. Verse 12, that passage. Colossians chapter 3, verse 12. Therefore, as the elect of God, holy and beloved, put on tender mercies, kindness, humility, meekness, long suffering, bearing with one another, and forgiving one another. If anyone has a complaint against another, even as Christ forgive you, so you also must do. Nítorí náà, bí èèyàn fẹ́ Ọlọ́run, ẹni mímọ̀ àti olùfẹ́, ẹ gbé ọkàn ìyọnuwọ̀, ìṣeun, ìrẹ̀lẹ̀, inú tútù, ìpamọ́ra, ẹ máa farada fún ara yín, ẹ sì máa dáríji ara yín, bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan, bí Kristi ti dáríji yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Verse 14. Ẹsẹ̀ kẹrìnlá. But above all these things, put on love, which is the bond of perfection, and let the peace of God rule in your hearts, to which also you are called in one body, and be thankful. Àti borí gbogbo nǹkan wọ̀nyí, ẹ gbé ìfẹ́ wọ̀ tí ṣe àmúre ìwà pípé, ẹ sì jẹ́ kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣe àkóso ọkàn yín sínú èyí tí a pè yín pẹ̀lú nínú ara kan, kí ẹ sì máa dúpẹ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Don't forget. Má ṣe gbàgbé. The theme of the message. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run náà. The character of a. Ìwà àti ìṣe ẹ̀dá tuntun. The character of a new man. Ìwà àti ìṣe ènìyàn tuntun. When you are in the world. Pé nígbà tí o ṣì wà nínú ayé. You can testify to this. Wa pẹ̀lú o lè jẹ́rìí sí èyí. With the situation you find yourself. Nínú ipò tí o bára rẹ. With your lifestyle. Nípa ìgbé ayé rẹ nígbà náà. As adulterer. Gẹ́gẹ́ bí panṣágà. Fornication. Alágbèrè. As a drunkard. Gẹ́gẹ́ bí àmùtí. As a smoker. Gẹ́gẹ́ bí ẹni tó mu sìgá. Even as a deceitful person. Gẹ́gẹ́ bí ẹlẹ̀tàn. Full of lies. Ẹni tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ irọ́. Manipulation. Ọ̀pọ̀lọpọ̀ ìwà yídáyídá. Then somebody will come and say, begin to love your neighbor. Èèyàn kan yóò wá wípé wá bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ràn alábàágbé rẹ. All those people that offended you, forgive them. Or don't begin to, if at all they greet you, or they won't even greet you, begin to greet them. Gbogbo àwọn tí ó dàbẹ̀ ni pé bí àwọn kí ọ tàbí wọn kí ọ, bẹ̀rẹ̀ sí ni máa kí wọn. If anybody should come to you, I begin to tell you that. Tí ẹnìkan bá tọ̀ wá tí ó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan wọ̀nyí fún ọ. You will see the person as a mad fellow. Ó rí irú ẹni bẹ́ẹ̀ bí ẹni tí ó ti ya wèrè. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Pardon? Because you know that it's not possible for you to do. You know that it's not possible. Nítorí pé ìwọ gan mọ̀ nínú ara rẹ pé kò tilẹ̀ ṣeé ṣe fún ọ láti ṣe bẹ́ẹ̀. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. You know that. Bẹ́ẹ̀ ni ó mọ̀ nínú ọkàn rẹ. So you begin to look at the person, what is he saying? Ó bẹ̀rẹ̀ sí ni máa wòye nínú rẹ pé kí ni ẹni yìí sọ gan. The person owe me all these years. Ẹni tó yẹ pé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí. He never bothered to pay me back. Ó jẹ mí ní gbèsè kò tilẹ̀ tiraka láti san fún mi padà. You say that you forgive. Ó wá wí pé kí n dáríji irú ẹni bẹ́ẹ̀. You must be mad.
You'll be mad with the person. Say, what? Don't tell me that. Abofe, ile maga juelo ma, baba miso. He begin to rain abusive words. Isn't it? Beni abibeko. But because of your conversion. Shungbao, nitori pe oti dieni yipada. In Christ. Ninu Christi. Because of the newness of life. Nitori igbeaye tutun ti o jaya ninu re. Because of the transformation of life which we have received from God. Nitori igbeaye yipada eti o ti gba lati owo Olorun wa. Because of the renewal of your spirit, that will give you a new birth in Christ. Nitori iyipada okan ninu emi re eto ti wa a fi o sinu agboti Christi. What happened? Kilo sele. You don't even need anybody to begin to pursue you before you do that. You find it easy to forgive freely, because you remember that despite that you are full of vices before, you are deceitful. You know your heart as a wicked fellow. Yet, God sought you and gave you a new life. Then you begin to wonder, if God can do this for me, why can't I do the same to other people? You find it easy to forgive those that have offended you. Praise the Lord. Hallelujah. Am I right? I can't hear you. When my wife began to share her testimony on the day of her conversion, I used to marvel. Anigba ti aya mi to nso awon ire re fun mi nipa ojo yi pada re tabi awon ti o ba pade o je iyalenu fun mi. When she met with Christ, when she experienced what we call a personal encounter. Nigba ti o ni ibapade po pelu Christi, ibapade ti kara eni. He didn't wait for anybody to begin to tell him, say, you must attend the church service regularly, you must forgive those that have forgiven you, you must leave jewelry, you must do away with this, do away with it, because according to her, she used to fight very well. And if anybody happen to offend her, she's ready to fight the person to any length. Say, this and that. But as she was kneeling down praying, the Spirit of God started to minister to her. You must do away with this, do away with this, do this. And she was crying, weeping. It was real divine encounter. And that very moment, her life changed. Even to the extent the person who brought her to the church, kilo de leto yen, jebe mo mu e lo, je ka lo le down, e ku lo wo su, kilo pa eleku, kilo de, kilo pa eleku, hey, kilo, praise the Lord. Hallelujah. If you don't experience divine encounter, ti o ba ni oyiri ibapade atoke wa, you can be going to church religiously for donkey years and there be no fruit in your life. O le ma lo sile ijosin fun opolopo odun sibe ko ni si eso kokan ti o jeyo ninu aye re. You still continue to keep malice, bitterness, unforgiving spirit, and fighting pelu ija iko wo okan, wickedness, hatred. Wa fufuru iko ira. Baba Michael. Baba Michael. Owo church o wo mo darun church o ti mule. You have not given me the money I'm going to contribute in the church. Abo tinu ro ye mule. Oh, won't you see any money to give me today? Omo ti e roju e. Fun mi lowo ti mo fe dan church jare. Ma de na mi. Ma de na. Please give me money, don't hinder me. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Abi beko. Oh, isn't it? Tori pe kini?
because of what? His understanding is yet to be opened. And when the time now comes, To the glory of the living God. You begin to witness transformation of life. And people will marvel. They will wonder. And I think it's Michael. Or is it not Michael that is doing this? I use your place. You too, and I didn't wash it. And you didn't complain. Something that must have happened in your church. If you are going next week, I will follow you. You see the record, Jesus. So shall it be in your life in Jesus' name. Money, you see the I said, so shall it be for you in Jesus' name. Because they know at a particular time. If your bucket is being used by another person. Who uses this bucket? Bucket Yamake Lulu. This bucket is for Yamake. Oh, to for? And you didn't watch it. Waka Sam Lulu. Many Psalms will be read on you. Did they do? Be on your feet. Time till. Time is fast spent. One month can't you get it? They already know your personality, the person you are. Praise the Lord. Hallelujah. I know you never miss any such service. Mom, Dad, you pay work. You never miss any single service. Monday, Tuesday, Wednesday. Including the vigils. Papa, ni gogo ojo isoro ni o ma wa nibe. But the only thing that is missing is this. Ṣugbọn nkan kan ti ko wa farahan ninu aye re ni yi. You are yet to change. Sibe o ko ti yi pada. People are yet to see the fruit of repentance in your life. Awon eniyan won ko ti ri eso yi pada ninu aye re, eso ironi piwada ki o je ninu aye re. You still fight. Sibe o si nja. You abuse. O si nbu eniyan. Even curse. Epe go o nse fun awon eniyan. Owo ti mo fe mu lo si church lola. This morning I'm about taking to church tomorrow. To ba mule. If you don't bring it down. Teku mu pago me wa lo nji. Because I know by 10 a.m. you wake up. Aku wa su fe te wo yi pada. You have pre-delivered many messages, you are yet to change. Emo te mo mo to mo ta tele po ti na lo ma ran lo torun apade. I know is that a drunken habit that we send you for to have fire. O gbadura fun niyan. She's praying for him. Owo ti mo fe da sa mule nti. That money I want to contribute, just bring it out. Me and my children, we are going to make heaven. Iwo lo mo. He slept with you. Awa lo church nti wa. We are going to church. Loruko Jesus o ni fowo are se re. You will not implicate yourself in Jesus' name. Mo lo ni fowo are se re. I say you will not work against yourself in Jesus' name. Because today. Nitori pe loni yi. He said we should pray. O wi pe ki a gbadura. And he expects us to do away with anything that we hinder our prayer from being answered. If God says you should pray, it means he's ready to listen to you. It means he's ready to hearken unto your voice. He will not do anything that he will not ask you to do something that will not interest him. Will you not ask us to pray when you know that he will not give answers to our prayers? I can't hear you. It's because he's ready to listen. Because he's a compassionate God. He's a loving father. And likewise, he wants us to imitate him. Bákan náà, ó fẹ́ kí a ṣe àfarawé òun pẹ̀lú. Christ-like
character to humble ourselves before him and before man. Meekness of Christ. Gentleness of Christ. He expects us to love our neighbors. Oh, reti wa ki a feran awon alabagbe wa. As he loves everyone. Gege bi on pelu ti fe gbogbo eniyan. Because Christ is our standard. Nitori pe Christ gan ni osuwon igbagbo wa. He expects us to receive him in all manners of life. O fe ki a jo ohun ni gbogbo ona aye wa. If you find it difficult to love other people. Ti o ba je on so soro se fun o lati feran awon elomiran. Your prayer will be hindered no matter the number of days that you set apart for fasting and prayer. Kò ní ọjọ́ tí o yà sọ́tọ̀ fún àwẹ̀ àti àdúrà. Àdúrà rẹ yóò ní ìdènà nínú. Go to any prayer mountain. Lọ sí onírúurú orí òkè àdúrà. God will not listen to you. Ọlọ́run kò lè tẹ́tí gbọ́ àdúrà rẹ. But today, ṣùgbọ́n lónìí yìí, he wants us to change. Ó fẹ́ kí a yí padà. He wants us to drop all those things that the devil has been accusing us of. O fe ki a ko sile gbogbo nkan won ni ti satani ti o tin fi wa sun le lori. Praise the Lord. Hallelujah. Look at the testimonies of our brethren. E wo eri ti awon eniyan Olorun ti won ti je si agbara Olorun. That is an affirmation that God is so concerned with our troubles, our problems, our challenges. Èyí ni ó fi àfihàn wípé Ọlọ́run ó nání wa, ó mọ gbogbo tí à ń là kọjá àti gbogbo ní irú ìṣòro tí à ń dojúkọ. Many people don't see God as a caring father. Àwọn mìíràn wọn kò tilẹ̀ rí Ọlọ́run bí bàbá tó ń tọ́jú ènìyàn. Because I used to wonder. Nítorí pé ó máa ń yà mí lẹ́nu. When people come for counseling. Nígbà tí àwọn ènìyàn bá wá fún ìgbaninímọ̀ràn. After the whole story. Àlẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí mo bá ti sọ. Then you hear them say, I am fed up. Wọ́n wá wípé ó ti sú mi. I just come to you. Mo kàn tọ́ wà ní. To lodge this complaint. Láti sọ àwọn nǹkan wọ̀nyí tàbí ìṣòro wọ̀nyí. I've been coming for 6 months. Mo ti ń wá báyìí fún odi. 6 good months. Odidi oṣù mẹ́fà gbáko. When I lack transport fare, I have to trek. Nígbà mìíràn tí kò bá sí owó ọkọ̀, wọ́n tún fẹsẹ̀ mi rìn. And I've made up my mind. Mo sì ti pinnu tán nínú ọkọ̀ mi báyìí. This is the last service I will attend. Pé ìsìnkẹyìn ni tí ó wà wá. If he doesn't want to do it, he should leave it. You leave it. Tí kò bá fẹ́ láti ṣé kí ó filẹ̀. Let me die. Kí ẹ jẹ́ kí n kú níbi ìrùkọ̀ bẹ́ẹ̀. It's because they lack knowledge. Wọ́n sọ irú àwọn ọ̀rọ̀ báyìí nítorí pé wọn kò ní ìṣiníye. The only thing that will hinder your prayer is. Nǹkan kan ṣoṣo tí ó lè dènà àdúrà rẹ nìyí. You fail to obey his word. Ní ìgbà tí o bá kùnà láti gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀. Failing to obey the law of God. Ìkùnà láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run tàbí ìlànà rẹ̀. Let me tell you this. Jẹ́ kí n sọ èyí di mímọ̀ fún ọ. Even if you have the guts to tell the devil say God doesn't answer prayer. Tí o bá tiẹ̀ ní ìrọ̀fẹ́ láti sọ fún Sátánì pé Ọlọ́run kì í gbọ́ àdúrà. The devil will be mocking. Sátánì yóò kàn máa gan ni. I'm telling you. Mo sọ òótọ́ fún ọ. Because he know that God has answered prayer. Nítorí pé Sátánì gan mọ̀ wípé Ọlọ́run a máa dáhùn ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Today. Lónìí. Make up your mind. Pinnu nínú ọkàn rẹ. To change. Láti yí padà. Because. Nítorí pé. We want to begin to do new things in our life, in our family, our ministry, in our work, in our business, in every facet of our life. Ó fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa ṣe àwọn ohun ọ̀tun báyìí nínú ayé wa, nínú ìdílé wa, iṣẹ́ ìránṣẹ́ wa, àti nínú ọjà wa, ní onírúurú ọ̀nà nínú ayé wa. He has named this month again. Ó ti tún fún wa ní orúkọ tuntun fún ti oṣù yìí. What does it, what's the name given to this month? I can't hear you. Oṣù ayẹyẹ, oṣù àjọyọ̀. Month of celebration. Oṣù àjọyọ̀. He told me. Ó sọ fún mi. Say, my son. Wípé ọmọ mi. My people. Ènìyàn mi. Shall celebrate. Àwọn ènìyàn mi wọn yóò ṣe àjọyọ̀. And they will be celebrated. Bẹ́ẹ̀ ni a ó sì yọ̀ lórí ayé rẹ pẹ̀lú. All the testimony of this morning. Gbogbo àwọn ẹ̀rí tí a ti tẹ́tí gbọ́ ní òwúrọ̀ yìí. They are not sheer coincidence. Wọn kò wà wáyé bẹ́ẹ̀ papọ̀. Divinely ordained.
O je ti ati seto re latoke wa. To open our understanding. Lati si wa niye. That our God is a miracle working God. Ipe Olorun wa yo je onise iyanu. He's a faithful God. O je olotiso. And he's a prayer answering God. Be no si je Olorun ti o gba adura. He is a God that answers by fire. O je Olorun ti o dahun pelu ina. But he expecting something from me. Sugbon o si reti nkankan lati owo mi. He's expecting something from you. O reti nkankan lati owo re pelu. And what is it? Kisi ni kan na. He wants us to change. O fe ki a yi pada. New character. Ah, igbe aye titun. Expecting of a new man. Eti an reti lati owo eda titun. Are you ready? Nje o se so bi? Talk to him right now. Ba soro bayi. Talk to him right now. Talk to him. Ba soro bayi. Talk to him right now. Ba Olorun soro bayi. Talk to him right now. Ba Olorun soro bayi. Do away with anger. Yago fun ibinu. Do away with stubbornness. Yago fun emi agidi. Do away with rebellion. Yago fun ate sise. Do away with unforgiving spirit. Yago kuro ninu emi ele dariji ni. Do away with wickedness. Yago kuro ninu iwa buburu gbogbo. And lukewarmness. Ati lowowo. You are neither hot nor cold. Iwo je ko gbona ko tutu. It's not of God. Ki se ti Olorun. Let us change today. Shiyi pada loni. Rakuri ka sere ko sokro ka shida ba. Aha. Aha. Benyo. Aha. Benyo. Uru ka sairi ko hopa ko ka shide bu. Don't allow the devil to mock you again. Ma se gba Satan laye lati gan mo. When you are accusing God that he doesn't answer prayer again. Nigba ti o wa fi esu kan Olorun pe o dabi eni pe ko ti le tu gba adura mo. Even the devil know that God answered prayer. He'd just be mocking you. He knows that God answered prayer. He knows. Satan is gone more because Olorun ma gbo adura. Even the devil himself cannot deny this. Oh yes, he knows. Oh my daju. That God answered prayer. Hey, Olorun gbo adura. That we are serving a miracle working God. God of possibility. God of possibility. You better change today. You better repent. And do away with your sinful life. Sinful act, sinful heart. Thank you, Jesus. Talk to God. Olorun soro. Talk to him right now. Ba soro bayi. Talk to him. Ba soro. Rakuri. Aha. Beni o. Oreke siri ko soko bu sidaba. Oreke siri ko soko bu sidaba. Do away with loveless life. Yago fun igbe aye ife kufe. Do away with wickedness. Yago fun iwa buburu. Yes. Thank you, Jesus. Yes, o se. Urika siri. Urika. Amen. Amen. There are some people here. Awon eniyan kan wa nibi. Men and women. Lokunrin lobirin. The Lord is saying. Oluwa n wi pe. He want to really bless them. O fe bukun won lopolopo. He want to really bless them. O fe bukun fun won lopo yaturu. Rakur kasiri. I want the brothers to come forward. Please adjust the mics.
Wherever you are, I mean the brothers, raise up your hand. I sanctify your hands in the name of Jesus. I anoint your hands in the name of Jesus. Receive special anointing in the name of Jesus. Hey, if I'm your own, I can share your book of Jesus. He wants me to bless you. There are millionaires in your midst. Move closer. Put down your hand. He wants you to vow. You will have to vow. Onilo lati fi eje ti eyi. Saying. Ni pe Lord. Oluwa. No matter how I may be blessed. Ko ni fi se bi mo ti le je Olorun to tabi alabuku fun to. I will not allow that wealth or that riches to offend you. Nko ni je ki oro tabi ibukun yi ki o je ise si o. There are some people. Awon eniyan kan wa. Immediately God begin to bless them. Pe ni kete se Olorun ba ti bere si ni ibukun fun wa bayi. He say ah. A wi pe e ti e gbona. Ah, listen. Ah, mo te ti gbagbe pe mo te ti gaga ni church wa SMS ki to wa sibi. Mo le ti reti mi ti pe ti pe ti pe ti pe. I've obtained a particular title at CMS church and they are expecting me for a long time. When you batted Baba Johnson. Okay, I will have been the father of the church by now. Church patron. Okay, church patron by now. What you ready to be? They are expecting me. Why have you done that? Kini di ti o fi se yi. Church ti baba mi jogun. The child that my father inherited. And God will say. Lorun yo wa wi pe. Is that the place that I've blessed you? It's because I want to take you to heaven. I want to read material that has brought you from that place. And that passage of scriptures, Colossians chapter 3, verse 12, say, as the elect of God, as the elect of God. You don't know the meaning of election. You don't know what that means. When God refers to you as an elect, it's a great thing. You can be an armed robber, an international prostitute, a nuisance in the society, a notorious robber, a notorious armed robber. And God will say, come unto me. What's up, me? You are my son. Oh, dear, mommy. You are my daughter. Oh, dear, mommy, I tell my baby me. I've been looking for you for a long time. A missing wall, free back, prepare. This is the time for you to
give your life to me. Akoko ni fun lati jowo aye re fun mi. I have a purpose for your life. Mo ni ere ji pataki lori aye re. And you must fulfill that purpose. Be ni o si gbodo mu idi ise. Because I have a special love for you. Nitori pe mo ni ife pataki fun o. You are my precious daughter. You are my precious son. Omobirin ati omokunrin ti o se yebiye si mi. Then he will embrace you. Be ni yo wa fa omara. And begin to bless you. Yosi bless ni ma sure fun o. As you yield you to his love. Bi wo tin te sinu ife re. And be told to take care of you. Yosi bless ni ma toju re. And you will know that no doubt he's a caring father. O daju pe baba ti o nfe ni ni. And when you want to draw back. Nigba ti o ba fe fa seyin. He will appeal to you. Yo wa ro. Sing. Bi pe my son. Omokunrin mi. My daughter. Omobirin mi. Why do you want to draw back? Kini ise ti o fi fe fa seyin. If you draw back. Ti o ba fa seyin. I will not be pleased with you. Eyi ko ni dun mo mi ninu. But you say, no. Ngo ma wi pe rara o. Won joye ni bi bayi. Ah, I want to occupy a particular position here. She. Emi ti gbogbo eyan mo lawujo gbe eyan pataki mama kan ma joko sinu church la so. I am an important personality everywhere. Koni si gbogbo kan to ma fi mi si. There is no position to occupy in this place. It's not possible. Loruko Jesu ye onira. Amen. And the sun will not be darkened in Jesus name. Mo ni ye onira o. The sun will not be darkened in Jesus name. Not only that. Ki se ki keyin nikan. When there is money now. Gba ti wo ba ti wa de bayi. Then begin to complain. O bere si ma se awawi. Ya Rebecca. Ya Rebecca. Se ru obe to ye ko ma se lele. The kind of soup is all to make for me. Eh. Se mo tin wo erin lati joy. I've been looking at you for some years. Iwo lo ko fa te ba ko te ba gbere mi gbele mi wale iwo lo fa. I'm bringing another woman now. You are the cause of everything. Se iru obe to ye ko ma se fun mi lele. The kind of soup that you should be praying for me. O ti njo obe yen lati bi 30 years ago 40 that years ago. That same soup you have been taking from 30 or 40 years ago. Isin ni wa dun mo lenu mo. Now is not other palatable again. Loruko Jesus o ni te. Mo no ni te o. O si ni koja yi e. He knows our hearts. Oh, mo kan wa. Let me tell you this. Je ki so e di mi mo fun o. There are some people. Awon eniyan kan wa. God will make me to know. Olorun yo je ki mo ninu okan mi. That he want to bless them. Wi pe o fe bukun fun won. But immediately the blessing comes. Gba ni kete ti bukun na ba ti yoju bayi. They become another person entirely. Wa lo si ibomiran patapata. And you be telling me. Yo si ma so fun mi. Tell him. Pe so fun. Tell her. So fun omokunrin tabi omobirin pe ki o yi pada. No, no, sir. Ki mo tun se. Gba yo wa wi pe what have I done? Kile to ri si mi. What have you seen again? Se ma para mi ni. Will I kill myself? Gbogbo n ta fi n joye ninu church bi ni o ba mi. All those people you are positioning to a particular place they met me here. Se tori pe mo kan wo. It's because I'm just looking at you. Ki se ju e. It's not your fault. Je ko wo de. Let my money come. Mo me ti ma lo. I know where I will go. Pray the Lord. Hallelujah. A true prophet does not talk much. Woli Olorun ni to talk ki so gbogbo oro jade. No true prophet of God will be a talkative. Ko si woli Olorun ni to ti o je lejo wewe. T'Olorun ba fe ki so nkan fun e. If God will not permit me to say out anything. Even if you kill yourself before me. To ba tile para re niwaju mi. I will keep a seed leaf. Sibe won ti enu mi pa. Because I know the consequences of a transgression. Pe mo mo ohun ti o ti eyin re jade nigba ti mo ba se. I know the consequence for trespass. Mo mo ti o ti eyin re jade nigba ti mo ba koja aye mi. When you open your mouth to water something that it doesn't want you to water, you are in trouble. Nigba ti o ba lanu re so awon ti ko fe ki o so jade o ti wonu ga o. Pray the Lord. Hallelujah. Among the names of God is this. Laarin awon oruko Olorun ni eyi je. God of secrets. Olorun asiri. And also a revealer of secrets. Bakan na Olorun ti o nfi gbogbo asiri han ni gbangba. Olorun be asiri yen. O ni asiri. God is looking at him, he is so secretive. Be na ni o si je. Olorun ti to asiri. Likewise is the revealer of all secrets. To ba wa nwaju Oluwa. If you are before God. For 100 years. Fun ogorun odun. To ba fe ba we so nkan kan ko ni be. No one will tell you anything, it will not do likewise. No matter the pressure. Ko ni fi se bi o se le tiraka to. God
I've been serving you all these 100 years. I've been telling you to give me this thing. You don't do it. I will kill myself. I am dying. How come I win? See, babe, we'll be just be looking at you. Tell him for long way. Who do we liken God to be? Nitori pe woli ma ntan wa je. Because our prophets are deceiving us. Honey, eh? Ewo lo fun mi ni check yi. Ah, in fact, you gave me this check. Je ki wo. Oluwa, kilo wi? Lord, what did you say? Mo gbo won Oluwa. I'm hearing the voice of God. Oni da go ti atun ma yawo lowo e ni. Ah. O ka ejo ma tara yin je nbe. Just be deceiving yourself. Loruko Jesu mo ni ye onira. I say your understanding will not be darkened in Jesus' name. You can give him all the money in the world. Fun mi ni gbogbo owo tin be ni gbogbo agbaye. You can give him all the money in the world. O le fun mi ni gbogbo owo tin be ni gbogbo agbaye. Give him all the money in the world. Fun ni gbogbo owo tin be ni gbogbo agbaye. I say repent. Ki wa wi pe oni piwada. It's not the money that I have from you. Ki se owo ni mo bere lowo re. But Shugban, I need your heart. Okan gan ni mo nilo. O to mo so fun eyin. I'm telling you the truth. Fun ni gbogbo owo to wa laye yi. The all the money in this world. A so pe ah. Ki se owo ni mo nilo. He will tell you it's not the money I need. Okan. But I need your heart. Ba te fun mi lokan. As soon as you render your heart unto me. Ko si kan ti mo ni se fun e to. There's nothing I will not do unto you. That's it. O tan si be. Loruko Jesu iye onira. Your understanding will not be darkened in Jesus' name. Mo ni iye onira o. I say your understanding will not be darkened. Are you ready to abide at that pledge? Je o se so lati a lo po pelu eri yi sabi eje yi. Are you ready to abide at that vow? Je o se so lati se eje na. He not saying that you have to give him money. O so wi pe o nilo lati fun ohun ni owo. All silver and gold belong to him. Gbogbo wura ti fadaka ni o nbe lowo Olorun yi. E ba change to n fun yen. Little change you are giving unto him. O kan fe dan ewo ni. He's using it as a test for you. Tolo ba so mo pe fun mi lowo. God says give me money. O fe fi dan ewo ni. He want to use it as a medium of test for you. O to mo so fun yen. I'm telling you the truth. O to mo so fun. I'm telling you the sincere truth. And that's why by his grace we don't exhort material blessing here or money here. No, ni pa ori ofe Olorun a o gbe owo leke tabi oro aye leke un gbogbo. No, rara. No, rara. No, rara. No, rara. Because he doesn't spend money. Nitori pe ki ko na owo yi fun rare. Doesn't spend money. Ko na owo yi fun rare. Who spend money? Ta ni eni to na owo yi. Pardon. It is we. Awa na ni a na owo na. He doesn't spend money. Ko na owo yi. But Shugban. He love our sacrifice unto him. O feran iruba wa si. And the sacrifice of your soul comes first. Iruba ti okan re o na ni yo kokko waye. Sacrifice of your life. Iruba aye re o na ni yo kokko waye. Then you will be happy. Be ni inu re yo si dun. Say my son. Bi pe amakunrin mi. My daughter. Amabirin mi. Oh, I love you. Wa sodo mi mo feran re. Then you begin to satisfy you with all things. Be ni yo si ma fi ohun gbogbo ti Olorun. Then you may ask you at any time. Yo ma bere lowo re lati igba de igba. My son. Amakunrin mi. My daughter. Amabirin mi. Do something for me that will provoke me to bless you the more. Se nkan kan fun mi ti o wa ru mi soke fun mi lati buku fun o si. As you obey. Bi o ti wa gboro si eyi. What happened? Kini yo sele? He will begin to increase you. Yo bere si ni ma so di nla. Like Abraham. Bi ti Abrahamu. Isaac of old. Isaaki ti gba ni. Jacob. Jacobu. And all the rest. Ati gbogbo awon tokun. And you discover one thing. O si wa se awari nkankan pe. All these people. Gbogbo awon eniyan wonyi. They give their totality unto God. Won jowo gbogbo aye won fun Olorun yi. Abraham was ready to give anything to God. Anything. Abraham o se san lati jowo nkohun fun Olorun. Even he was given the temptation to give his only beloved son, the only child in
in the world. Papa, as they don't want, let's join world, let's join that. I'm more clear, conscious show. It's so fair, I'm more clear, conscious show. You know, yeah. And what happened? Kilo Shelley. He did not deny God. See, my son. He was lonely now. Ah, you own it already. He was not lonely. You are the owner already. I'm just a caretaker. He just delivered the child unto him. And God was challenged. Yeah? Abraham. Abraham. You have challenged me. You have missed me. Oh, Yamilenu. Okay. Through you, ni pasere, the old nations of the earth will be blessed. But glory led it in bending a year, your dear love, Kufuni pasere. And it come to pass. Ben, you see what I see, Musha. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And I want to tell you this. Ben, you must face your son, Baba, and Mama. I myself. God has tempted me in the past. I'm telling you the truth. In so many ways, he denied me blessing, riches, wife, aya, even children. Papa, omo. And I was telling God, I've not accepted Christ as my Lord and Savior because of material things, neither because of a wife or children. But I want to serve you. I want to preach the gospel to all nations of the earth. If at all you don't have all these things, I'm ready to do it. And God was challenged. Sibe, mo so fun Olorun ninu ko be, pe emi ko gba Jesu gaga bi Oluwa ti Olugbala mi, nitori kin le ni oro ninu aye, nitori kin le ni aya tabi ni omo. Ah, sibe mo so fun pe mo gba kin le ma waasu oro na, yi si je ipenija fun Olorun. Ti ya ba o ti dan ewo lori awon kan won yi. If you are yet to be tested on all those things. I'm sorry to tell you. Mo so fun o. O ti gba Jesu. You are yet to receive Christ. Emi o mo iye awon eyan to ti backslide. That's a part of the new year. In to the way, along with the phone local, Tabu could the phone liar, Tabu could the phone local. Yes, or doing tune love by Tabati word December. Bye! Can't word December. Bye! Tan Lago pass word December. See you, Batty Fumini or more. Tabi, do Batty Fumini, I would move. Tabu was from local. Come on, you pay. Move by the lay any and a minute. And they was actually there. What church you want? What church you want? Oh, book by movies. One church, you mean nothing ready. If you don't feel anybody will buy one day, and 20 years will see me. We are not yet, but I see me. Ah, it's a good thing for you. Am I visiting mom? Tell my fair wife, all right. The shame is too bad. Tell pastor to stay at home. I don't know. I just see a new owner. I'll put dog at my house. Don't blame me. Don't visit me anymore. I don't know the number of people that have backslidden through their state and they are looking unto God for a particular thing and God have not done it. Loruko Jesu oni fe. I say we now fade that ever. Are you ready? Njo se sabi. I can hear you. Yes. He has commanded me to bless. O ti pase fun mi lati bukun lati sire fun awon eniyan. And it is irreversible except you reverse it by yourself. A ko si le yi eyi pada ayafi ti wo gan ba je okun fa ti yo wa yi pada. As I told them on Thursday. Gbe mo se so fun won ni ojobo. And I confirm it in the scripture. Be ni mo si fi die yi mule ninu iwe mimo. O lo n gbe mi dide. Said he has established me. Lati tu aye awon eniyan se. To renew the lives of the miserable ones. Awon ti aye te pati ta aye te koti awon ti aye ti ropin lati se gene lati tu aye won se. Those who are hopeless who are things that there is no hope for them again, he has raised me up to be able to renew their lives. Una le gbo testimony yen. That is what you are listening to during the testimony period. E woru ore mi yen to testify. And look at that, my friend that gave the testimony. E ore mi Pastor Gbenga Adetola. That Pastor Gbenga Adetola. Why is he? God bless you, sir. Pray the Lord. Hallelujah. Pray the Lord. Hallelujah. He has started to deny himself on so many things. Fun opolopo nkan ni won ti fi ju ara won. Bo se wa won ise omode. As he is not a young person. No, question. O ti graduate pe. He has graduated for a long time. He should have become a senior lecturer now,
But nigba tan so pe se o fe join wa show le show mine lati join wa show mine but we are with you but was okay. Asked won't you mind joining us but o ti mo pe he knows the implication of what of renouncing his relationship with Christ. He knows the implication, no matter the pressure, no matter what it entails. About a few book borrow aye because of well what about to buy closure le woluma loro julaye. He knows that all this wealth and riches is vanity upon one month you tell you jade nigba ti won ba sell Christie tabi so ba se ti o lodi tori pe gbogbo oro o gbogbo ti won se le ri pe won yo jowo re fun won ofo ni lori ofo. Praise the Lord. Hallelujah. Are you ready? Njo se tan bi. Talk to him right now. Ba soro bayi. Oro ka siri ko sokoro ka siri ko sokoro ka sida ba. Ere ke puri ka siri ko sokoro sida ba. Ere ke puri ka siri ko sokoro siri ka sokoro sida ba. Ere ke puri ka siri ko sokoro sida ba. Ere ke puri ka siri ko sokoro sida ba. Aha. Oh! Ra puri ka siri ka sida ka bo sida ba. Aha. Rakuri kasiri kusuko busidaba. Yereke puri kasiri kusuko busidaba. Yereke puri kasiri kusuko busidaba. Yereke puri kasiri kusidaba. Yereke puri kasiri kusuko busidaba. Rakuba supa kuri kasidaba. Yereke puri kasiri kusidaba. Amen. Spread your hands. Spread your hands. Urika siri kasiri kasuba sidaba. Yereke puri kasiri kasidaba. Open your eyes. Laujure. Here is a test for you. You need double four. I've been saying, Master of God, I want you to. I don't want you to fail the test. More up, I do. You know, long, unperfect your puna, you don't worry. I want you to make it. More fair, your shashi, your little. For 3 minutes. Fun ishaju meta. You want her to do something. O fe ki a se nkan kan bayi. Are you ready? Je o se san bi. Pardon? Yes. I can't hear you. Yes. You are ready? Yes. Je o se san bi. For 3 minutes. Fun ishaju meta. You want her to laugh. O fe ki a rari.
the mystery behind. It is only the borers are instructed to love. I think you know that. Yes. And in the course of that ministration, God gave us 81%. Olorun o fun wa ni ida okanle ni ogorin ninu ogorun. Amen. Amen. But ṣugbọn the women are not expected to join us. A o reti awon obirin pe ki won darapo mo wa. I think you know that. Mo mo wi pe e mo yi bi. Destruction is not for them. Itoni yi ko wa fun won. It's only for the borers. Fun awon okunrin nikan ni o wa fun. And for certain reasons. Ati fun ireti kan pato. But some women. Ṣugbọn awon obirin kan. For reasons known to them. Fun ireti gan ti awon gan ko mo. They join us. Won darapo mo wa. One woman. Oh, obirin kan pato. Was given 91%. A fun ni ida okanle ni agorun ninu agorun. Amen. Amen. Because nitori pe some of them believe in this ministration. Opo ninu won wa gbagbo ninu ise iranse yi. They know it's prophetic. Won mo pe o je eti antipase mi mo dari re ni. It's not a carnal ministration. Won mo pe ki se eyi so wa lati inu ara. You are blessing Jesus. O ti je alabukun fun ni orukọ Jesu. They will now join us. Bayi won o darapo mo wa. We will repeat the ministration. A wa tun se bayi. For another 3 minutes. Fun iseju meta miran. Then we will see what will happen. A wa ri ohun ti o sele. One, two, go. This third time. Fun igba kesa yi. Also combine every one of us. Gbogbo wa lapapo na ni yo jo se. He's telling me. O so fun mi. He want to do great and mighty things. O wi pe o n fe se nla lagbara. You must be ready to face temptation, sir. E gbodo setan lati dojuko idanwo. You must be ready. Egbodo setan. It's for your own good. Fun isere ti aye yin ni. Egbodo, you must be ready. Ewo. Olorun fe se nkan lanu aye yin. God will do a mighty thing in your life. Ewo. Olorun fe yin gan. He loves you so much. Mo ri pe baba yen joko. See that father is sitting.
oruko ti mo le pe baba yen ni glory. Never can call him is ogo. Ewa joko legbe. Then you are now seated on his lap. O wa ni omo mi. And now said my son, he place your his hand on you. He love you so much. So whatever you may be passing through, gbogbo nipa. O feran yin pupo, o ko nti e ba nla koja. Forget about it. Mhm. He love you so much. You are very special to him. E je eyan pataki ni waju re. Mhm. And ti mi bi npe Olorun fe lo e o. God want to use you. To ba ti setan. If you are not ready. Laarin ojo meje. Within 7 days. Toluwa ba gbọ kankan laye. The Lord should permit anything. Ma da baba lebi o. Don't blame this God. Segbo mo. In this assembly, ninu ijo yi, he want to raise up men and women. O fe gbe dide lokunrin lobirin. That will take the gospel to every nook and corner of the whole earth. Ti yo tan iyere na kaakiri gogo aye. I don't know whether you are ready for that. Mi o mo boya se so fun ise yi. So the boys in your court will not force you against your will. Ti lowo ko ni mu ase lodi tabi ko kan nipa. But as for me and my house, we are ready by his grace. Fo emi ati idile mi nipa ori ofe re ase tan. This is a thought test. Oje, you don't work at fun abayi. Within 3 minutes. Larry, Shaju Meta. We also do the same. How to share nkan na ba kan na. And we see what we follow. How to wari on ti o sele. Over to you. O ku si alawa. Fellowship, sir. Oya bi pe sir e jo sir nibo ni e tin josin. What's the matter? Kini de kilo sele? Well, I just say something, please sir. If you don't mind, let me know. I just say something. Mo kan ri nkan kan ni. What has he or she seen? Kini ohun ti o ri? I can't hear you. The glory of God. Ogo Olorun. Which you cannot buy with any amount of money. Iti yoko le fi iye kiyera. Praise the Lord. Hallelujah. Awon mommy wa aburu ti won testify lekan ti won kina poruko abo lori omo lori gbogbo e omo e to wa ni oju ogun gbogbo e kini kan protection. Praise the Lord. Hallelujah. Melo lo awon olowo le ranu e.
How many can you buy, the rich people, how many can they buy out of it all? We read the paper of recent. And those that can buy debts with money. Those that can buy debts with their money. They will never bargain for any price, just any amount. But kilo shele. But what happened? Some people. Mi o fi yo won with their only child. Ka ba le mo pe person for us to know the richest person in the world is to do that possess with Christ. Olorun ti o ga julo ninu aye yi o na ni eni na ti o kun fun Christi. Yes, it's possible to possess him. Oh, sheshe ki eniyan ki o kun fun. When you possess him. Nigba ti o ba kun fun. You have all the riches. O wa ni gbogbo oro ninu aye. Have all the riches. Gbogbo oro pata. Praise the Lord. Hallelujah. Ki la anfani pe eyan lowo. What is the benefit that you are a wealthy person? O ran mo lo si lo soke okun. Send your child abroad. Gbogbo iwe pata o ka. You are undergone all courses. Oh, then it's a well over. And he has the certificate. If it's about Lulu Tilly, she share anywhere in the world. To any land. You are the son of so. I want a Malabaja. Don't need to write any interview. Oh, Tilly, yeah. Nilo, that is she for 1 year. You walk on, you be cocon. Satan, are there so so so. Satan, we just look at such child. Are there some other party? Then such child be done. Hallelujah. Advantage itaninu Christi ko se fowora. The advantage that we have in Christ Jesus can never be purchased with any money. Divine protection is one of our blessings in Christ. Abo ti o daju ti atoke wa o je okan lara ibukun ti a ri gba ninu Christi. And one of our greatest benefits. Ati okan lara anfani. Which money cannot buy. Eyi ti owo ko le ra. Protection over your life. Abo ti o daju lori aye re. And your family. Ati idile re pelu. Isn't it? Yes. Ni in the night when I was praying. Ni oru nigba ti mo n gbadura. The spirit of God just ministered to me concerning certain things in this assembly. Mi Olorun ba mi soro lori awon kokan ninu ijo yi. Wi pe akoko kan bo. That a certain time is coming. Ti awon kan. That some people. Wa wura won bayi. They will look at themselves. Se mi na ni. Am I the one? Wa de busorin. And they burst into songs. Ma se ba boju waju to wo waju to wo e to wo to wo. At the front left and right. Emi na. Then they begin to behold. Orin kan kan wa si won lokan. Then song, a particular song will come forth. I wanted that song. Kisi ni orin yi. Ona to gboro mi gba. Oke ya. Oru ota loju ona to gba mi ka ore ya. Amen. Ore ti o si committee nu e. That song that has no panel or committee therein. Ore ti o se kini mama yen. That mother o ko letter wa. She wrote letter. Olo ni the 500 naira. Say she need 500 naira. Wala mama yen po. The problem is just too much. How much you want to give out? Please give 100 naira. Ah, I must be. Don't do that. 50 naira. You can give her 50 naira. No, what about you? 50 naira, don't give her. Give her 50 naira. Okay. What I could be fair, you do a bole. She was so hungry. Okay, careful, 200 naira. Let's try and give her 200 naira. Ibi ti committee ton se ton arrive si abe ko. That is their own committee that they arrived at. That is gege bi eniyan. As human being. Nkan ton le se niyan. That is the assistant they can render unto her. Sugbon ore t'Olorun kilo sele. But the goodness from God. Ko ni committee. Has no set of committee. Mama. Mother. Abi ki se iya Michael. Are you not your Michael?
I'm going to move on with Ben Abbey. Probably, I'm not so sure. She has left me one. You know, you come with tags. Motor told me she had a woman in here. I came along with a car that my son bought for me. I want to see some quick. What? Don't let me. Oh, you know. Touch me. Can't you see me? I want to. Lemon. Do not be greeting her in diverse ways. You bell, Lord. Who are you, Shane? Who are you? Man, who are you, Shane? You bell, Lord. I said, the Lord will do more than that in your life in Jesus' name. The Lord will turn your life around. The Lord will surely fill your mouth with you. Testimony! That is what God wants to do amidst us. Emi o ni enu. I don't have a mouth. Ti mo le fi ma soro to ma entice ko ba le duro. No. I don't have sugar coated mouth so as to entice you. Ko si nkan to jo be. There is nothing of such. Gbogbo awon ti okan won se dede. As many that their hearts are is relevant in this assembly. Yo be se dara fun mi. It shall be well with them. I want to fe ki ise Oluwa ko tesiwaju. Those that is in love that want the work of God to progress. Tale so wi pe those whom the sea of his own consumers them. I want it tara ile Olorun tabi ise Olorun to je won logun. It shall be well with them. Mo wi pe yo dara fun yin. Emi o mi o mo ba se n kan poruko e ba se lo ayida lati I don't know how to them to give. I don't know how to do it because I know the implication. Tolorun ba so pe ko se kan ma so pe ko se ibo kan ba so pe sheri mori angeli kan o ko kini kan wa ko ba le mu le. No, God forbid ma kan Oluwa ma ni ke se nkan fo to ba so pe o se ah. Be no. But though there are some people, they are doing it willingly, and not only willingly, sacrificially. And even as simple as I am, are you to marvel? And actually, Ania, Kishapo, see, I mean, Kishapo, Mokonwa, Mokon, Fakisha, Kowal, and Nani. In fact, Molati told Yahoo Kunga, even T. A. Yelena, I mean, T. O. ti eyan ba ami to ba le ya emi eleran ara elese lenu melo wa ni baba o wa so pon lo ni se fun e dandan ni ko se fun e yo si se fun ruko je. It's a must for God to do it for you as a human being, as a person. If you can amaze me, see some people after they might have looked into the church of God, the needs of the church, they will come along with something, with money. I even saw we even go to the extent of borrowing. If you can amaze me, I say God will amaze you and will surprise you more than that. Pray the Lord. Hallelujah. This time around, ni akoko yi, you must be ready to give your totality unto him. O gbodo seton lati jowo gbogbo aye re fun. And also begin to bless God, to honor God with your substance, then you will receive the result, I can assure you. Ati wi pe lati seton lati yonda ini re owo re gbogbo fun Olorun yi mo le mu da loju pe Olorun yi o san pada fun gege be. You know, you hardly see me preaching on what they call it, give and shall be given unto you. Hardly, except the Spirit of God lead me, so that we don't say, Omalewa, no, don't bear it. No, to tell you, and that's why I'm sharing with you, and as you obey, you begin to enjoy the blessing of obedience. Olorun to mi lati so be gege tori pe n ko nsamba ma so nipa oya fi fun olorun ni ti bi ni tohun, because some people might be thinking otherwise. Bi o ba se nse gboran si eyi o da mi loju pe Olorun yo san pada fun obe. I say the Lord will surprise you, Jesus. Mo wi pe Olorun yo ya o le ninu oruko Jesus. Praise the living Jesus. Hallelujah. It was on Tuesday when I got home after the meeting. The Lord gave me this message that
We Christians, especially believers, we are much concerned about our spiritual gifts. When God gave you a particular gift, I'm prophesying, I'm speaking in tongues, you are seeing visions, it's not enough. Now most of us, we don't exhibit the fruit of the Holy Spirit. Now the spiritual gift cannot take us anywhere. Your spiritual gift can take you nowhere. But the fruit of the Spirit will take you somewhere. Let's open our Bible to the book of Galatians 5. Igbe aye awon egun emi wa ni a nlo sugbon a o kun fun eso ti emi igbe aye egun emi ni a nlo ti pe egun emi yi ko le gbe wa lo sibi kankan bi ko se eso ti emi to wa nu we Galatia ori karun ese keji le ni it says thus, but the fruit of the Spirit is love, joy, peace, long suffering, gentleness, goodness, faith, meekness, temperance. Against such there is no law. O wi pe sugbon eso ti emi ni ife ayo alafia ipamora iwa pele ore igbagbo iwa tutu ati kora ni ijanu ofin kan ko lodi si iru won ni. And the greatest of it is love. E to tobi ju na ona si ni ife. So we should not depend so much of our gift, because the gift of God is without repentance. A ma se duro lori ebun Olorun nkan ninu aye wa tori pe ebun Olorun ko ni ronuku wada. For example, the church in Corinthians. Wa pere ejo to wa ni ilu Corinthians. They exhibit all the gifts of the Spirit in their churches. Won lo gbogbo niruru awon ebun emi ti won ni ninu ijo won. They have all these gifts, all the spiritual gifts. They exhibit it in their midst. But despite the fact, they still have strife, they still have anger in their midst. Pẹ̀lú gbogbo ẹ̀bùn ẹ̀mí tí wọ́n kún fún ojúrò onírúurú ẹ̀bùn ẹ̀mí tí wọ́n ń lò síbẹ̀síbẹ̀ wọ́n sì ní ìyapa wọ́n sì ní ìkórira nínú ọkàn wọn. So let's try to possess the fruit of the Spirit. Ẹ jẹ́ kí a tiraka láti ní èso ti ẹ̀mí. It is only the fruit of the Spirit that can take us home. Torí pé èso yìí nìkan ni ó lè gbé wa délé. Because the gift of God is without repentance. Torí pé ẹ̀bùn Ọlọ́run ó wà láì ní ìrònúkúwàdà. Thank you. God bless us. Amen. Praise the Lord. Praise the living Jesus. Jesus wan bi. Jesus is here. Ani Jesus wan bi. I thank you God is here. Nkan t'Olorun se leni o jọ mi loju. I marvel with what God has done in our midst today. Ki n koko bere bayi. Let me start with this. Lẹ́yìn ìgbà tí mo ṣe ìṣọ́rò tán. After my vigil. Tí mo ní kí n fara lélẹ̀. And I decided to lie down. Mo wá rí èmi àtolúwa mi níbì kan. I saw I and my husband somewhere. Mo wá rí mẹ́pà wo aṣọ pé kéèyàn fẹ́ jáde. And I discovered that we wear clothes as if we are going out. Ojú wọn yìí ni mo rí. I can see his face then. Nígbà tó tún yánu mo wá rí wọn pé wọ́n tún darúgbó. Later I see that he's now an aged person. Ibi wọn ti funfun. Everywhere was white. So bó ṣe wá rí sísun mi lọ́kàn ẹ̀pẹ́. Bàbá arúgbó tí mo máa ń rí tí mo ló máa ń rìn káàkiri yẹn lélẹ́yìí. And I discovered that I now think in my heart that this is the ancient of the dead that I normally see walk in our midst. Ẹjọ́ mo fi Jésù bẹ̀ wá. I beseech you in the name of Jesus. Kì í ṣe gbogbo ẹ̀yà tí torí pé ọkọ mi ni wọ́n. It's not because he's my husband. Ó dàbí pé mo ti sọ fún yín nígbà kan tí mo kúnlẹ̀ síwájú congregation pé mo mọ̀ pé Jésù ni mo fẹ́. I told you sometimes that I have to kneel down before him and say I know that I married to Jesus. Èmi dẹ̀ fẹ́ kí gbogbo wa ká gbàdúrà kọ́ náà farahàn ní irú èèyàn tó ń jẹ́. And I want everyone of us to pray so that we can be able to see the kind of person he is. Kì í ṣe mí náà o. I am not the one. Nǹkan tó fi sí mi lọ́kàn yìí pé kí n sọ ni mo sọ fún wa. It's what you have laid in my heart to say. So ibi tá a bá ti múra tá a bá ti múra bá ṣe wà ń bì kan nìyẹn. When we prepare to go out, I met we are somewhere. Mo wá rí mẹ́pọ́jọ yẹn rọ̀ gan. And I discovered that the rain was showering. Òjò yẹn rọ̀ gan. The rain is too much. Bí ìgbà tó yẹ pé bí congregation. It's as if we are in one congregation. Bójú yẹn ṣe é rọ̀ pé ó ṣe wá rí èèyàn kan lára àwọn èèyàn yẹn náà wọ́n wà ń bì lọ́jọ́ tèmi. As rain is falling, I saw somebody and the person is in our midst right now. Ọkùnrin ló pọ̀ jù nínú wọn mi, ìmọ̀ ọkùnrin náà máa pè jáde lẹ́nìí. I did not even know that the God will call the men outside because I saw many men among us. Bí gbogbo yẹn ṣe lọ, mo fọwọ́ báyìí, mo ń wò wọ́n ni. As everything was going on, I have to hold on and be looking at him. So mo ṣe lọ ọkùnrin yẹn nìyẹn, àgbàlagbà ni mi, oníyẹn tí ì ṣe tán. Ọkùnrin yẹn ṣe rọ̀. And I went to meet the man and said, "This man, you are not ready as the rain is falling." Ó ní wọ́n dẹ̀ ti ń sọ fún òun náà pé òun ò ṣe tán. He now said that they normally tell me that I'm not ready. Ó gbà tó dé sọ fún ẹ pé ò ṣe tán. Ìwọ ṣe jókòó ní ọjọ́ kan kó tiẹ̀ ronú ayé rẹ pé Olúwa. Ìgbọ́n ní mi ìgbà ti wù ẹ́. And I was and I'm now thinking in my heart that even when they tell you that you are not ready, why don't you examine your life and sit down and say, "God, where am I lacking behind?" Tíbi ìfi ṣe tán Ọlọ́run á dẹ̀ fọ́rọ̀ ẹ̀. Where is that area where I'm not ready? Mo ti kọ́kọ́ ní ìlọkàn ṣáájú àgbàlagbà náà lè yànjẹ ọkùnrin náà ni. And I saw a revelation before this. I saw a man, an aged man. Jẹ́jẹ́jẹ́ ló dẹ̀ máa ń lọ, ó wà ní congregation inú. He normally goes an easy way. Ọlọ́run fẹ́ ká ṣàtúnṣe, èmi náà kì í ṣàtúnṣe. Ẹni tó bá wí fọ́nìkàdùkú kó ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Torí pé Ọlọ́run fẹ́
God wants us to amend. Even myself, God asked me to amend. I will amend my way because God wants to wrought miracle in our life. As they told the man, he started fighting. I do not even know that he is strong. He's so strong. When we know that we still have, we still possess the Jesus Spirit, let us work on it. The rain that is falling is a rain of blessing, both spiritually and physically. It's for us and it's for every one of us as well. Where am I lacking behind? You know that I normally face all the women. I went to meet somebody else. I've talked with the person today. God wants her to be faithful in everything that she's doing. And when I was talking with her, I said, any member of this church that have come to this church, they are all ministers of God. I now said, I now know the reason why my husband normally say, you are a pastor, you are a minister of God, you are a prophet. God now told me that even any member of this church, even if it's a boss at an NPC or chevron anywhere in the bank, they won't bat it can in one year if you don't work. If they do, or more long on the end, if we could see your bar. If his character or her character did not portray as people see him as a child of God, Baba, there's no heaven for the pastor. Baba, so for me, only show me when we go in, what's all you can say near a share alone. And God now told me that you know that every member of this church, they are minister of God. There is not until you receive color. But your character must possess you as a child of God where you live. Oh, what's up? You only my patient and share and go better at you. He now told me that you know that the ministry commences from our home. But when I said, how is your home? How are you in your house? Did our character portray changing people's lives? So as for you to know that we all are ministers of God. Even when they say you are ministers of God, you say, don't tell me you are ministers of God. You should not live a life that To purchase this CD and other anointed message, call 080-83-11-8999, 081-60-00-3531, 081-60-00-2523. 081-60-00-6698. You can also join us for worship at number 15 Oyeko Street by Rasade Filling Station off Command Road, Ipaja, Lagos, on any of the following services. Our Sunday worship comes off from 8 a.m. to 11:30 a.m. On Thursday, we have special revival hour between 7:30 a.m. and 11 a.m. While our open heaven service comes up on the second Saturday of every month from 7:30 a.m.
to 10 a.m. God bless you as you come. Is King of Israel. The Lord our God is mighty. He's full of grace and